era tan peso, me lo voy a dar. Así, la gallina, de la mujer, ahí, vale, ahí. Me parece que pinche el lobo, si ya tuve, un vini, ahí, ya lo mandé, y yo a ti, que dije, o sea, que no capi, yo con él. Va a tomar el fin, la calle. Emio, man, ya un chalete, Leo. Y ya el ni mamá, ya tuve como tuve. No le abro mi nombre. Bato ya mori kwa kolo sile isi mwa ni titi la hon ti wana si menda yon ani yon ili wo in tia kwa wana nte ni wati kolo sile isi mwa mo si mwa kwe so se water works wana se si water commission ba yon no mwa kwe se staff water commission nao along ron mori kwa koko mbi wa kolo sile isi mwa wo kamima mwa ti kolo sile isi mwa ni lati entavye akwe ni family affairs. But that was a day. See, yeah, he was to look back in me, I look at him. Look back. So I forgot to say, and if I don't know, no women, yeah, I'm not. I respect you amicably. Yeah, yeah, too, one day, you will be all over. Ben, only I just want to look back by looking at you. I respect you already, amicably that time. Now, later on, for the castle and Lee went up. No, I can't do a golo, one do canka. Yeah, and to put me on. I went there, Ubaya, that very day, yeah, and secret on move out. On secret for Yaga. Ben, Ben. Oh, what I think, so, there was thinking, I belong. Wọ́n ṣe tó fún ẹgbẹ́ wọn bí ẹgbẹ́ ìbí ọmọ yìí ni ìjọ ẹgbẹ́ gangan tó láti á 2015 báyá bí july august ẹgbẹ́ ọmọ yìí lẹ́tẹ̀ sí pé fún yìí tí ló ń ṣẹlẹ̀ ìyá yìí ò rí nǹkan fún ẹ àwọn ẹni lé wọn àdómi tó tàbí à níta ọ ìyá yìí wá bí ni mo gbọ́ pé ìyá ìyá màmá kò ń lé lẹ́mẹ̀ sọ pé òmò ẹ̀ ti kúrò mú gbọ́ fún ẹ̀ ti kúrò ìmò ìyá wà bóyá lọ sí lẹ́sà ni o wọn là àdónò àbí ẹ̀ ti ń sọ nìsí. Mo rẹ̀ rí pé ìyá gan fúnra rẹ̀ ìyá tún rí gan fúnra rẹ̀ ó wá bí ìbá last month tó lára àwọn ọ̀yá nkankan ó lọ́wọ́ bọ̀rẹ̀ láti ọlọ́fẹ́ ní làgbà nínú kọ́ lọ bá ìyá nọ́ọ̀sì ọmọ sísè láti inú ẹni tó mọ́ra dà ó bí àṣẹ adé wòlù àdónò. I don't know anything. Yeah, you do. I don't know. Me, Tim, where are you? See me, gun. You know, pull your own. See me, be. What's in God's way? I want one. What's in Gobain? What's in Gobain? Gonna be our what it has to love today. What do you want to say? What's the kind of thing I give up? You know, to be in a deal. It seems like you see a man. What? Emi o ni sọ anu yẹn because emi o sọ fọ lisa mi ma relationship wọ si lisa bóyá pé lisa ìyá yìí ti wá I don't know bóyá wà ní lo I don't know tèmi ni pé n tí mo gbọ́ ni mo sọ yẹn bí a ṣe níbẹ̀ I don't know bóyá pé lisa lọ fẹ́ lọ sára fẹ́ fi wa I don't well there's nothing I can say about that sára pé lisa lọ fẹ́ lọ sára fẹ́ fi wa okay sára pé yóò sì pàṣẹ wa I don't know ọmọ yẹn ló lè sọ